kale lo de yiyan wa isuku dede akoko yi lori eto wa eto ibaje dope to nde se oju mu ma oran yin lati le se nta ikanni odua pelu ajosepo ajo icpc ti won pariwo pe ibaje gboro dope ni orilede nigeria tori pe orilede ti iwa ibaje ba wa iro orilede be adi imeri iro orilede be adi omeyin eleyi oni ajo icpc fi pariwo pe ibaje gboro dope ni orilede nigeria leni kini kan ti a fe gbe yewo ohun ti awon oleyin bo npe ni environment gbigbe owo kan lati ibi kan si ekeji se ofin faaye gba to fin ba faaye gba kini ilana ti a gbodo tele lati gbe owo lati inu asunwon kan si asunwon keji ti ofin o ba faaye gba ajo icpc won o ba tan mele si eleyi tori pe papa julo awa ti a wa lenu ise ijoba ti a wa ni eka a ngbo lati asunwon kan si ekeji eleyi yo le tan mele si okan wa lati tan imole si eto teni oni ati gbe oga agba kan wa ni eka ise gbogbo ni ile ise ajo icpc ta na ni mo nsoro re ogbeni jimo oladapo sulaiman eku joko ado dabi adupe o epele asiko yi awon ara le ti mo pe ti ajo icpc ba ti wa ni kale won ti mo pe ibaje gboro dopin ni orilede nigeria be ni ohun ti a fe gbe yewo ta won lebo npe ni environment yen ni pe lati gbe owo lati inu asunwon kan si ekeji kilo kini kilo bi eto joba lese lese ni a npe kini kan ni eto suna ti joba ba ti fi owo te eto suna o ti dofin so ka wa gbe owo lati asunwon kan si ekeji ta ba tele lese lese ti joba fi kale eyan daran ni ye o so n to si ye ke eyan o se ni pe te ba fe gbe owo lati asunwon kini si keji a gbodo tele ofin ati bi joba se si lana e kale ta ba ti se be ati daran ofin aye ni pe o wa nu ofin pe a le gbe owo lati nu asunwon kan si ekeji ona wo wa la le gbe gba ta fi tori pe n ta pe ni bo ni igbese ohun ta fi le gbe lati ti o ta fi ni lukun ofin ba se le gbe bayi ni bayi pe ti owo kan ba wa ni pe boya owo pe ka fi ra oko ti owo kan si tun wa pe to a fe fi san owo osise ta ba fe gbe papa agbodo pada lo sibi ti won ti se ofin yen ta ba ti le pada lo sibi ti won ti se ofin ta ba se ni ori tabili wa tabi ori aga wa ewon la nfin sere ewon ni ewon ni ti o si alumoje kankan be agbodo to bo se je kan to agbodo se bo se je ka se ta ba ti gbe to a fe owo kan nibi kan a si lowo mbo mi to po a wa lo sibi ti won ti se ofin se ile ise se ile ofin ti state ni abi ti alapapo to ba si ta alapapo lo se ofin agbodo gbe gbogbo nta ni ta fe agbodo gbe pada si odo won pe e dakun o e ba wa fi owo si o ka ba ka le ri owo igbe si asunwon keji o ta ba ti se be ijoba fi oju oluwa re danrin o lori oro te so pe agbodo tun ibi ta ba gun oke la agbodo pa so kale be ni e da wo apere ni ile ijoba apapo ijoba apapo ti so pe owo e a fe fi ra oko ni owo ele a fe fi se idanileko fa won se a wa pada si ibi ti won pe national assembly pe eyin ile omo ile asofin o a fe lo owo to wa ni ta fe fi ra moto o
a fe fi kawo se ten se ile asofin la pada si ni abo na blon mi togba tori pe ka to lo sile asofin ko asofin o to yewo se ko ni pe ti o ba se ko ti o ba ja ko le pe afi ti a ba fe dogbon anumakoro yin loku ko si tin pe nbe ti e ba ti yewo pito owo yi o wa bayi ni bi o ko si mi bayi o a se fe mu ile lati bi ba ka gbe si ba ninu ile ise yi le ti ko gbogbo on to ye keko le ti fi han pe nta fe se le e si mu lo si ile asofin ti o de yewo ti won ba ti le yewo won de fi owo si pe to erin e lo be won si le fowo won si le ma fowo si ki se dandan ni kan fowo si pe ke lo to nigba mi won ma ro pe won ti le ri pe to e fe dogbon arulumokoro yin kan ni pe owo te le fe pe ku o de nkan kan mi le fe fi se ngba te ni e fe owo ta fi ra eyin le bere fun moto mewa ni odun kan o wa si je pe e fe ra moto mewa mo e fe lo e fe ra marun pere ke wa mu owo marun doku e wa fe fi sanwo o si se sa fun lowo si se tele ni so iti awon asofin o yewo fele fele nu ṣugbọn awon osise ijọba ife se won ti mo pe asiri leto won wa fe joko ni koro yara won no ba towo bo pe to e je agbe bayi tan ba si ti gbe beyen ti ajo ile ise icpc ba ti gbo a si iwadi e nje tele ofin abe tele ofin te ba ti tele ofin gbe rogbe oluwa re eni icpc yo fi ofin gbe e se ofin wo lo wa ninu ajo icpc pe en to ba ti gbe owo lati nu asunwon kan to gbe lo nu bo mi bo lo wa ninu ofin icpc abala ikeji le logun won pe ni section 22 ibe lo wa pe to ba ti le gbe pam to lowo ti o ye ko lo e won odun kan ni o tabi ke yo san ifaini egberun lona 50,000 ke o san 50,000 naira pe o lo na daughter en kan to ba se nabi gugu awon to ba ro mo e won pe ngba ti iru ile ise kan ni se bi ile ise ka isuna en kan wa yo mo gbe file en kan wa yo mo gbe kini se gugu awon ni gugu to ba ti daran ni se nigba ta ba wa ile ise ti to ba se yan marun lo na jo daran papo to si je mararun ye na la ko lo si na ni mo le won wa awon mararun na ni o gbo odun kokan ti o je odun mararun awon wa larun eyo kokan yen na ni o de san egberun lona 50 lona kokan e wa seun ibo ibo gan ibo ni o ti dese ibo lo ti de ese pe ngba ti o wa gbo kan lati nu aso igba o gan lo di ese te fi re pe ajo icpc wa ni egbe yan lo le ejo won o ma san fine won o ma lo si ewon ibo lo ti dese igba to ti dese nigba te ti gbe kan mo te ti gbe leyin apa osun te gbe sa apa osi te ti wa nlo te ba ti bere si nlo bayi to laigbase oluwe ti daran ni e o nlo court ni o wa ile ise ni o wa dajo pe to en so nbe oluwe o fi aso pe npe yo fi ruko oba bi o ba ti wi lati igba ti ajo icpc ti wa bere nda le ri awon ari to ka si pe awon ajo ha o gbe lo o gbowo lo sinu ajo bi nda ti ra awon kan te ti jolofin ru eri won le mo ni iye won lowo mo se wa e sugbon aimoye e le fun ale latori council ni joba bile awon ijoba bile ati mu awon eyan won fe fi owo se danileko training won si lo owo na owo yen won fi lo won fi ra nkan kan si inu ile ise won bi aga bi oko kan won o gbase kan mo ta gbo a si se iwadi papapa na ni ki se to le pupo ju agbiyan lo si court ai moye ben ti to ide ijoba apapo eh sugbon iru owo be yi se ko won ko sapo won ki lo te fe jo pe tun won fi ya je won nti ijoba fe ka se ni pe ka se nkan bo se to se n gbo mi bayi ka se bo se to ti e ba ni pe o tori pe won ko si apo won njo kan na won ko sapo ara won ijoba ni a se ka ni a b d ba si gbodo to ni to kan niyan iwo wa ni ara o ni to ni abidi bi jikili ni oto o ti da yo da oju yo da itoru eto oluru se si mo pe tan ba ni ta ba ti se ofin en to ba towo boda ofin loju nko yo be en to ba se be o ti towo boda ofin loju ni tori bi ijoba se ilana kale ilana ijoba yen a si godo tele ni ta ba ti tele ati rufin ni eyin na si le so pe ta ni to ba ti rufin to yo fi aso pin pe yo ati pe ajo icpc ni awon fe kase iwa baje nle be ni won fi kedetan ru ile pe elin ti o ba gbo lati nu atun won kan
kore igbase ko gbase ko gbase to ba ti gbase to ba joko ni koro yara re tabi ni koro ile ise re to ba danwo eyin o dantan o olohun ni ja dantan amen e wa tu wo oro oro farment ina ni se ni opo gbangba mi ngba to do ma fe pari to wa wa nu asun kan awon le asofin won ti lo osin mi won ti wa lenu olide a si lawon kan to se pataki ta fe se a le sare ko we un le ngba e si lo se ni pe eyan lo ewon odun kan yo ton sawo tan se owo wa wa nu apo o nkan pajawuri wa sele ka gba pe pajawuri ni ogbon wo la fe da se e se ri oro eto suna ijoba lese ni ko gba pajawiri ko pa pajawiri e to pa ti pajawiri ba wa oni ma tun se ma nse e ri pe nigbati idamu aisan to gbode kan nisin corona to de ijoba fa yi ile fun awon nkankan lati se to ba se nkan pajawiri ni o yato si nta mo si ta ti bere lati bere odun lati pe ara oko mewa aran eyan lo si ile eko eyan bi mewa bi ogun ngba tojo won an lo ko si pajawiri ninu ta nso e ti pajawiri le wa ni pe oke o a ni ra buru ki le o dede jo so ti yen si ti le ba jo nta ro si tele eyan ati agbugba yo mo pe ile iloju la fe se kiakia ni joba tabi awon asofin ni wa nkankan si si sugbon e to je pe a bere lati bere e ka ni iru asofin won o si ni bi se won ti wa lenu simi iru padawuri be wa sele ona wo lagbegba se mo pe awon asofin won ni asiko tan ma nlu sise won si ni asiko ti won ma nsimi e ri nigba mi won ti lo woni isimi pajawiri o sele won pada wa aye wa fun won lati pada wa gbogbo won le mo pada wa o sugbon awon kan ni brami bi tan pe ni committee won gbase latodo olori won pito e lo ri yanju pajawiri ba isele e lo ri yanju won si ri yanju sugbon ka gbe owo lati asun kankan sikeji ese ni o ese ni ki si daba je pe pajawiri awon eyan wa ni mo nfe lo mo koro yin ni koro yin pẹlu ngbe ajo icpc ti wa pariwo nisin pe o ti di ese lati gbe owo lenu asun kan si ekeji awon osise oba imoran wo le gba won to imoran mi opo tori osise oba le mi ran pe to e je ka se nkan bo si ye ka se ta ba ti se bo si ye ka se a ni daran a ni fese ko a si ni fenu ko ti a ba ti tele ofin to wa ni bi nkan ko ni si wahala ejo icpc na si tun si nkan kan to je pe won mo kigbe kaakiri lori amohunmaworan lori asoro mo gbesi pe ta nse na e mo danwo en to ba danwo yo dantan e mo danwo en to ba danwo yo dantan bo si je ni ati pe a tun mo nse eto idanileko fun osise ijoba kaakiri gbogbo nti e le se te fi le lu igbade ofin ijoba e bon abo e je ka ko yin ani bi kan ta tin ko awon eyan ni nasarawa nbe yin akan la npe be anti corruption school an ko awon eyan nbe orisirisi so gba awon e ka do balan ni ma wa sibe lati wa lati wa ta si dani leko fun won tori pe won ni teyan ba de ile ejo pe ah mi o mo si isa wi jari ni ejo e li pe e mo bo si je niyan so mo n gba gbogbo eyan wa ni moran pito kan se jeje kan tele ofin bo se je kan tele ofin kan mo se kan mo gbe owo lati osun kan si ikeji ti mo ba gba se ko to ti e de pe a lo lori eto yi se tenikan ba kefin pe ki so ara osise ibe sugbon kan kefin pe awon ile ise yi won mo gbowo kan lati nu asun kan si ikeji se o le fi to ajo icpc leti papa o le fi to ajo icpc leti iyen lo ti e da ju ton ba fi to wa leti ke ona wo la le gba fi to orisirisi ani number ti eyan le pe si to je pe won ba ti pe ara pa wo gbe lesekese ni e be ba gba mi laye mo le pe e pe number ta wa la le o fi gbo ko to di pa lo lori eto 080 0225547 27 se gba mi laye kin pe lekan si awon pe ni yoruba e pe ni ebo na to awon ara ile to fe gbo to fe ta adjust fi solo lobo odo ejo odo ati odo eji marun marun merin meji
meje ati meji 0802255472. Eyin eyan wa o na ni e ti gbo ti ajo ICPC so pe won ni lati gbe owo lati nu asunwon kan bo sibi kan ese ni lai gba ase nibi to ti to ati bi to ri pe Yoruba ni ibi ta ba ti bagoke o na la ba gboro ba so kale ajo ICPC ni iwe baje gboro dope lori lede Nigeria ogbeni jimo se njo mi da tun pe ise tun wa to be ba ti pe wa a ni se mi ise tan se na ni ajo ICPC pelu ile ise NTA kan ni odua won ni orilede Nigeria gboro jo orilede alafomo orilede to je pe buwa emi ati iwo a le fi yan gan titi igba miran ti a tun pade lori eto ibaje dopin oruko temi ni Rafiu Adediran